comedian Ali Baba evicted from Victoria Island property. And on business news, Cardoso state reason the CBN will sustain monetary tightening policy. And on the foreign scene, Prince Harry returns to the UK, but it's unclear if he'll see King Charles. And on sports news, FIFA confirms reduction of international windows to 3. Here is the news in detail, starting with entertainment stories. Veteran Nigerian comedian Ali Baba has been evicted from his Victoria Island property in Lagos State. He was evicted alongside his company after a writ of possession signed by the Federal High Court on August 15, 2025. The property was sold to Ali Baba for 220 million naira by the federal government in 2021 through the Asset Management Corporation of Nigeria, AMCON. AMCON claimed to have sold out the property to recover the debt allegedly owed by Harold Expansion Industries Nigeria Limited. Dismissing AMCON's case, Justice Ambrose Lewis Alagua, in his ruling on July 31, 2025, said the corporation failed to provide evidence of the alleged debt. The court ordered that the property be returned to its original owner and also impose a 500 million naira fine in damages on AMCON. Afrobeat singer Fulani Odunlami, popularly known as Fola, has recounted how he was arrested on his first day in Lagos and spent a night in a police station. In a recent interview, the Allen hitmaker said the incident left him feeling demoralized and questioning his decision to pursue a music career in Lagos. He said despite the rough start, his resilience and determination helped him adapt to the city's fast-paced lifestyle. He said he has since made a name for himself in the music industry, gaining prominence after signing with Bella Shmurda's Dagbani Republic in October 2024. And straight to national news, Nigeria and Angola are set to strengthen their bilateral relations with a Joint Commission meeting scheduled for 2025 aimed at updating the legal frameworks guiding their political, economic, and military cooperation. This development comes as part of Angola's effort to enhance trade and investment ties with Nigeria, building on over 60 years of cooperation between the two nations. The work of the fifth meeting of the Angola-Nigeria Bilateral Joint Commission will start tomorrow, Tuesday, 9th September 2025, in Luanda to review the cooperation agreement and memorandums of understanding between the two countries with a view to addressing the major economic challenges. The Ondo State Attorney General and Commissioner for Justice, Dr. Olukayode Ajilo SCN, has reaffirmed the government commitment and focus to justice reforms in the state. Speaking while dismissing reports of contract racketeering, Dr. Ajilo said, since assuming office as the Attorney General, Ondo State has earned recognition for spearheading justice sector reforms. He noted that among other notable contributions in the justice system are mobilizing over 273 volunteer senior and junior lawyers to provide free legal support to Ondo State. Dr. Ajilo dismissed the allegations linking him to contract racketeering in the Judicial Village project, describing the claims as a smear campaign targeting his rising profile. And straight to Kaduna State, where Kaduna State Governor Mr. Ubasani says his administration has recorded significant progress in tackling insecurity with the reopening of 162 previously shut schools and 222 primary healthcare centers across the state. The governor said the state security strategy built on both kinetic and non-kinetic approaches has restored normalcy in several troubled local government areas, particularly Birnin Gwari. Governor Sani noted that when his administration assumed office in 2023, insecurity in Kaduna was severe and distinct from that in the northeast. While terrorism was dominant in Borno, Yobe, and Adamawa, he said the Northwest crisis was largely rooted in economic challenges. Education Minister Dr. Maruf Tunji Alausa has said that all is being done to keep tertiary institutions running
According to him, a holistic negotiation with various unions is ongoing and it is needless going on strike during the talks. He urged the unions that have served strike notice to shelve their plan. Dr. Alausa said the government was making concerted efforts to meet the demands of the unions to prevent disruption in academic activities. Thank you for staying tuned to Newsline. Returns shortly. Stay with us. 100.7. Doing business without advertising is like winking at a girl in the dark. Do not be like a potential bachelor who's busy cutting an eye for a beautiful lady in a very dark room. Give your business the much needed publicity it deserves. Come do business with us by advertising your goods and services on Melody 100.7 FM Ibadan, and let's use our platform to uplift your own. Advertise with us by contacting our marketing department at number 2 MB Makwadero Street, Bodiwasimi, Basharu, Ibadan, Oyo State, Nigeria. Telephone 0915-500-107. That is 0915-500-1007. You can also follow us on all our social media platforms at Melody 107 FM. At Melody FM Ibadan, we help make your business to blow. Yaga yaga. Melody FM, your real home of entertainment. Stay cool, stay cool. Yes, Melody. Melody 100.7 FM. You're welcome back. You've been listening to Newsline on Melody 100.7 FM. Many thanks for staying with us. And the news continues, and straight to the business stories. The Apex Bank Governor Olayemi Cardoso has said that the Central Bank of Nigeria, CBN, will sustain its current monetary tightening policy to protect stability in the nation's financial system. He explained that while inflation rate has declined in the recent period, inflationary pressures still remain high, thus the need to maintain focus on price stability. Cardoso spoke at a fireside chat moderated by Andres Voss, Chief Country Representative of Deutsche Bank Nigeria, during the European Business Chamber C-Level Forum at the weekend. And on the foreign scene, Prince Harry is returning to the United Kingdom for a short visit this week, prompting speculation over whether he might meet his father, King Charles III. The Duke of Sussex, who lives in California with his wife Meghan, and the two children, is coming back to England for several charity engagements. His last visit to the country was in April to challenge the British government's decision to downgrade his level of taxpayer-funded security. Harry, 40, made the transatlantic trip to attend the annual World Child Awards in London on Monday evening. And finally, in sport news today, World Football Governing Body FIFA has officially confirmed a change in the international match calendar, reducing the number of international windows from 4 to 3. The decision, which was announced after extensive consultations with stakeholders, is aimed at minimizing disruption to the domestic football season across the world. By consolidating fixtures into fewer windows, FIFA hopes to create a more balanced schedule that allows domestic leagues to run more smoothly while still ensuring adequate time for international competitions. Under the new format, these games will now be played within 3 consolidated international breaks. And before we end Newsline this afternoon, here's a recap of the highlight. Nigeria and Angola hold bilateral meeting to update legal instruments. Ondo State government reaffirms commitment to justice reforms. Veteran comedian Ali Baba evicted from Victoria Island property. Cardoso states reason the CBN will sustain monetary tightening policy. And Prince Harry returns to the UK, but it's unclear if he'll see King Charles III. And finally, FIFA confirms reduction of international windows to 3.
And we've come to the end of Newsline on Melody 100.7 FM. Kindly join us on our social media platforms for more news stories and excellent programming. Newsline was compiled and produced by Obola Egunfemi, edited by Timita Kwebrema. I am Elizabeth Awoku. Please stay tuned for the Yoruba version of the news shortly. Good afternoon. Thanks for listening. Melody 100.7 FM. Stay cool with Melody. Melody FM. Basho Ibadan. Ó kọjá bẹ́ẹ̀. Ìròyìn ní ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Ẹ̀kásán àsìkò iṣẹ́ látàárọ̀ àkójọpọ̀ ìròyìn ló ń dé sí etí ìgbọ̀nyìn láti ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Adenike Adésóyè lóníròyìn yìí ṣáájú ẹgbẹ́ kókó oníròyìn náà. Orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ Angola yóò ṣe ìpàdé lójúnà àti ṣe àgbélárugẹ ìlànà òfin àti àjọṣepọ̀ láàrin àwọn orílẹ̀-èdè méjèèjì. Ìjọba ìpínlẹ̀ Ondo túnbọ̀ fìdí ìfarajìn rẹ̀ múlẹ̀ láti ṣe àtúntò ẹ̀ka ètò ìdájọ́ ní ìpínlẹ̀ ọ̀hún. Nínú ìròyìn àmúlùdùn, gbajúgbajà adẹ́rìn-pòṣónú Alibaba ni wọ́n ti lé kúrò nídìí dúkìá rẹ̀ tó wà ní Victoria Island. Lábala okòwò, Kàdúsò ṣàlàyé ìdí tí báńkì àpapọ̀ ilẹ̀ yìí CBN yóò fi tẹ̀síwájú nínú ìlànà tí ó gbé kalẹ̀. Nílẹ̀ òkèrè, ọmọọba Harry padà sí ilẹ̀ Gẹ̀ẹ́sì àmọ́ tí kò tí ì fojú hàn bóyá yóò ṣe ìpàdé pẹ̀lú ọba Charles. Lábala eré ìdárayá, àjọ FIFA fìdí mímú àdínkù bá ìdíje àgbáyé tó jẹ́ ti àjọ náà wá sí 3 múlẹ̀. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Nínú ìròyìn àmúlùdùn, gbajúgbajà adẹ́rìn-pòṣónú tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Alibaba ni wọ́n ti lé kúrò ní ìdí dúkìá rẹ̀ tó wà ní Victoria Island ní ìpínlẹ̀ Èkó. Wọ́n lé òun àti iléeṣẹ́ rẹ̀ lẹ́yìn tí ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ buwọ́lu ìwé àṣẹ kan ní ọjọ́ 15 oṣù kẹjọ ọdún 2025. Dúkìá ọ̀hún ni wọ́n tà fún Alibaba ní ìjọba àpapọ̀ tà fún ní $200 mílíọ̀nù lọ́dún 2021 nípasẹ̀ àjọ tí ó mójútó dúkìá lórílẹ̀‐èdè yìí AMCON. Àjọ AMCON ṣe lálàyé pé àwọn ta dúkìá ọ̀hún láti lè rí gbèsè tí iléeṣẹ́ Harrods Expansion Industry Nigeria Limited jẹ san padà. Nígbà tí ó ń da ẹjọ́ tí àjọ AMCON pè nù bí omi ìṣanwọ́, onídàájọ́ Ambrose Lewis Alagua nínú ìdájọ́ tí ó gbé kalẹ̀ lọ́jọ́ 21 oṣù keje ọdún 2025 sọ pé àjọ ń kùnà láti fìdí ẹ̀rí mọ́jẹ́mìíṣó múlẹ̀ lórí gbèsè tó ní iléeṣẹ́ náà san. Ilé-ẹjọ́ ọ̀hún wá pàṣẹ pé kí wọ́n dá dúkìá padà fún iléeṣẹ́ Harrods tí ó sì tún ní pé kí àjọ AMCON ó san $500 mílíọ̀nù owó ìtanràn. Ẹ̀wẹ̀, gbajúgbajà olórin Afrobeat Fọlárìn Ọdúnlámì tọ́pọ̀ èèyàn mọ̀ sí Fọlá ti sọ bí wọ́n ṣe fi páńpẹ́ ọba gbé lọ́jọ́ àkọ́kọ́ tó gúnlẹ̀ sí ìpínlẹ̀ Èkó tí ó sì sun oorun mọ́jú ní àgọ́ ọlọ́pàá. Nínú ìfọ̀rọ̀wérọ̀ tí ó wáyé lẹ́nu lọ́lọ́ yìí, ó ṣe lálàyé pé ìṣẹ̀lẹ̀ náà jẹ́ èyí tó bà á lọ́kàn jẹ́ púpọ̀ tí òun sì ń tún èrò rò wípé kí ló dé tí òun fi wá ṣiṣẹ́ orin ní ìpínlẹ̀ Èkó. Ó ṣe lálàyé pé bó tilẹ̀ jẹ́ pé ọ̀nà náà lọ tààrà síbẹ̀, ìfarajì òun àti ìpinnu ṣe ìrànwọ́ láti jẹ́ kí òun tètè fi ara mọ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Ó wá ṣe lálàyé pé látìgbà náà ni òun ti di gbajúmọ̀ nínú iṣẹ́ orin.
níbi ìròyìn àmúlùdùn orílẹ̀-èdè nàìjíríà àti ilẹ̀ angola ti ṣetán láti túbọ̀ ro àjọṣepọ̀ láàrin àwọn orílẹ̀-èdè méjèèjì lágbára sí i nípasẹ̀ ìpàdé tí ó wáyé ní ọdún yìí tí wọ́n gbé kalẹ̀ láti ṣe àgbélárugẹ ìlànà òfin tí ó ń ṣe amọ̀nà fún àjọṣepọ̀ lágbọn òṣèlú ètò ọrọ̀ ajé àti iléeṣẹ́ ológun. Ìgbésẹ̀ ọ̀hún wáyé gẹ́gẹ́ bí ara akitiyan ilẹ̀ Angola láti jẹ́ kí àjọṣepọ̀ rẹ̀ pẹ̀lú orílẹ̀-èdè yìí lágbọn okòwò àti ìdókòwò kó túnbọ̀ dúró re sí i tí wọ́n sì mọ́lé àjọṣepọ̀ tó ti wà láàrin àwọn orílẹ̀-èdè méjèèjì yìí fún 100 ọdún ó lé. Ìpàdé ọ̀hún ni yóò gbéraṣọ ní ọ̀la ọjọ́ ìṣẹ́gun ọjọ́ 9 oṣù kẹsàn-án ọdún 2025 ní Luanda tí yóò sì wáyé láti ṣe àtúngbéyẹ̀wò àdéhùn àjọṣepọ̀ tó wà láàrin àwọn orílẹ̀-èdè méjèèjì pẹ̀lú èròǹgbà láti yanjú ìdojúkọ ètò ọrọ̀ ajé. Wáyé o agbẹjọ́rò àgbà fún ìpínlẹ̀ Ondo tó tún jẹ́ kọmíṣánná fẹ́tò ìdájọ́ ọ̀mọ̀wé Olúkáyọ̀dé Àjùlọ ti túbọ̀ fìdí ìfarajìn ìjọba ìpínlẹ̀ náà múlẹ̀ láti gbájúmọ́ ṣíṣe àtúntò ẹ̀ka ètò ìdájọ́ ní ìpínlẹ̀ ọ̀hún nígbà tí ó ń sọ̀rọ̀ tako ìròyìn tí ó ń jẹyọ wípé ó ń hùwà àìlóòótọ́ lórí àwọn iṣẹ́ àkànṣe. Ọ̀mọ̀wé Àjùlọ ṣe lálàyé pé látìgbà tí òun ti dé ipò agbẹjọ́rò fún ìpínlẹ̀ náà ìpínlẹ̀ Ondo ti ń léwájú nínú ṣíṣe àtúntò ẹ̀ka ètò ìdájọ́. Ó ṣe lálàyé pé ọ̀kan lára àwọn ipa tí wọ́n ti kó lẹ́ka ètò ìdájọ́ ìpínlẹ̀ ọ̀hún ní ṣíṣe àkójọ àwọn amòfin kéékèèké àti àwọn amòfin àgbà tó tó 497 èyí tí ó ń pèsè ìrànwọ́ òfin fún ìpínlẹ̀ náà lọ́fẹ̀ẹ́. Ọ̀mọ̀wé Àjùlọ wá tako ìròyìn pé ó hùwà àìlóòótọ́ lórí àwọn iṣẹ́ àkànṣe tó ṣàpèjúwe ìròyìn ọ̀hún gẹ́gẹ́ bí èyí tí wọ́n gbé jáde láti bà á lórúkọ jẹ́. Nínú ìròyìn míì gómìnà ìpínlẹ̀ Kaduna Ọ̀gbẹ́ni Uba Sani ṣe lálàyé pé ìṣèjọba rẹ̀ ti ní àṣeyọrí tí ó lọ́rìn lágbọn ètò ààbò ní ìpínlẹ̀ ọ̀hún pẹ̀lú bí àwọn ilé ẹ̀kọ́ 162 àti àwọn ilé ìwòsàn alábọ́dé 202 tí wọ́n ti gbé tìpa tẹ́lẹ̀ ṣe di ṣíṣí padà káàkiri ìpínlẹ̀ náà. Gómìnà ọ̀hún ṣe lálàyé pé ìlànà ètò ààbò tí ìpínlẹ̀ náà ṣe àmúlò rẹ̀ ti dá gbogbo nǹkan padà sí ipò lọ́pọ̀lọpọ̀ àwọn ìjọba ìbílẹ̀ pàápàá jùlọ níjọba ìbílẹ̀ Benin Gwari. Gómìnà Sani ṣe lálàyé pé láàkó tí ó gba ìkúdà ìṣèjọba lọ́dún 2023 àmìyàn ètò ààbò ní ìpínlẹ̀ Kaduna jẹ́ èyí tí ó burú jáì tí ó sì yàtọ̀ sí ètò ń wáyé lẹ́kùn ìlà oòrùn àríwá. Ó ní nígbà tí ìgbésùmọ̀mí gbilẹ̀ ní ìpínlẹ̀ Borno, Yobe àti Adamawa. Ó ṣe lálàyé pé lásìkò tí ó ń kojú ẹkùn ìwọ̀ oòrùn àríwá jẹ́ ìdojúkọ ètò ọrọ̀ ajé. Mínísítà fún ètò ẹ̀kọ́ ọ̀mọ̀wé Maruf Túnjí Aláùsà ti ṣe lálàyé pé wọ́n ti ń ṣe gbogbo nǹkan tó yẹ láti rí dájú pé àwọn ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè yìí ń tẹ̀síwájú nínú ètò ìkẹ́kọ̀ọ́ wọn gẹ́gẹ́ bó ṣe sọ. Ó ní ìdúnàdúrà pẹ̀lú ọ̀kan-ò-jọ̀kan àwọn ẹgbẹ́ ń lọ lọ́wọ́ tó sì ní wọn kò nílò láti tẹ̀síwájú nínú ìyanṣẹ́lódì láàkó tí ìdúnàdúrà ń lọ lọ́wọ́. Ó rọ àwọn ẹgbẹ́ tí ó ti fohùn léde pé àwọn yóò bẹ̀rẹ̀ sí ní wo iṣẹ́ níran láti ṣẹ́wọ́lé èròǹgbà náà. Ọ̀mọ̀wé Aláùsà ṣe lálàyé pé ìjọba ti ń sa akitiyan láti rí dájú pé ó dáhùn sí gbogbo ìbéèrè àwọn ẹgbẹ́ náà láti rí dájú pé ètò ìkẹ́kọ̀ọ́ tẹ̀síwájú láwọn ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà. Àkójọpọ̀ ìròyìn lẹ́ ń gbọ́ lọ́wọ́ láti ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Ìròyìn tẹ̀síwájú láìpẹ́. Melody FM Báṣọ̀run Ìbàdàn ó kọjá jẹ́. Níbo lọ ń lọ? Mo ń lọ kéde ọjà mi ní rédíò kan bẹ́ẹ̀ ni. Níbo?
má wulẹ̀ dáko má sanwó náà ibi táyé kọjú sí ni ó kọjú sí polówó ọjà rẹ ní Melody 100.7 FM àtàjèrè ló sì máa tà polówó ọjà ní Melody sanwó polówó ọjà sí Melody jẹ́ kí wọ́n lò ní Melody tọ́jà ló sì máa tà ní wàrà wàrà. ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa níléeṣẹ́ wa tó wà ní ojúlé kejì MB Mápàdérun Bódè Wàásìmí Báṣọ̀run Ìbàdàn. ẹ sì lè pè wá sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ 0915 500 107 lẹ́ẹ̀kan sí 0915 500 107. bákan náà lẹ́tún lè kàn sí wa lórí àwọn ìtàkùn ayélujára wa @Melody 107 FM. àtàjèrè fún gbogbo ẹni tó bá polówó ọjà ní Melody 100.7 FM. rédíò yìí kọjá bẹ́ẹ̀ Melody FM Báṣọ̀run wà. ẹ káàbọ̀ padà àkójọpọ̀ ìròyìn tẹ̀ síwájú. ọ̀gá àgbà ilé-ìfowópamọ́ àpapọ̀ ilẹ̀ yìí Ọláyẹmí Kàdúsò ti sọ wípé báńkì àpapọ̀ ilẹ̀ yìí yóò tẹ̀síwájú nínú ètò àti ìlànà tó gbé kalẹ̀ láti dáàbò bo ìfẹsẹ̀rinlẹ̀ ètò ìṣúná nílẹ̀ yìí. òṣèlú àlàyé pé ní bó ṣe jẹ́ pé bí iye àwọn kan ṣe ń gbẹnu sókè ti dínkù lẹ́nu lọ́lọ́ yìí síbẹ̀ ó ṣe pàtàkì láti tẹ̀síwájú nínú ìlànà ọ̀hún láti jẹ́ kí iye àwọn nǹkan ó dúró wámúwámú. Kàdúsò sọ ọ̀rọ̀ yìí níbi ìpàdé kan tí ó wáyé lópin ọ̀sẹ̀. nílẹ̀ òkèèrè ọmọọba Harry ń padà sí ilẹ̀ Gẹ̀ẹ́sì fún àbẹ̀wò ráńpẹ́ lọ́sẹ̀ yìí tí oríṣiríṣi awuyewuye sì ti ń jẹyọ lórí bóyá yóò ṣe ìpàdé pẹ̀lú bàbá rẹ̀ ọba Charles kẹta Duke ti Sussex ẹni tí ó ń gbé ní California pẹ̀lú ìyàwó rẹ̀ Meghan àti àwọn ọmọ wọn méjì ń padà sí ilẹ̀ Gẹ̀ẹ́sì fún ètò ìtọrẹ àánú kan. àbẹ̀wò tí ó ṣe gbẹ̀yìn sí orílẹ̀-èdè ọ̀hún ló wáyé ní oṣù kẹrin níbi tí ó ti gbójú agan sí ìpinnu ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì láti mọ àdínkù bá ìlànà ètò ààbò rẹ̀. Harry ẹni 40 ọdún ni ó ṣe ìrìn àjò ọ̀hún láti kópa níbi ètò àmì ẹ̀yẹ Well Child tó máa wáyé lọ́dọọdún ní London èyí tí ó wáyé ní ìrọ̀lẹ́ òní. lábala eré ìdárayá àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá káàkiri àgbáyé FIFA ti fìdí rẹ̀ múlẹ̀ wípé àyípadà ti dé bá ìlànà tí wọn yóò fi máa gba ìdíje àgbáyé tó sì mọ àdínkù bá àwọn ìdíje àgbáyé tó jẹ́ ti àjọ ọ̀hún tó jẹ́ 4 tẹ́lẹ̀ wá sí 3. ìpinnu ọ̀hún wáyé lẹ́yìn tí wọ́n ti kàn sí ọ̀gọ̀rọ̀ àwọn tọ́rọ̀ kàn tí wọ́n sì ṣe ìpinnu yìí lójúnà àti mú àdínkù bá ṣe àkóbá fún àwọn ìdíje bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lẹ́sẹ̀kùkú káàkiri àgbáyé. lábẹ́ ìlànà tuntun yìí àwọn ìdíje tó jẹ́ ti àjọ FIFA ni wọn yóò máa gbá lẹ́ẹ̀mẹ́ta láàkó ìsinmi àgbáyé. ká tó mú ìròyìn wá sópin ẹgbọ́n àkókò tá a mẹ́nubà lẹ́ẹ̀kan sí i. orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ Angola yóò ṣe ìpàdé lójúnà àti ṣe àgbélárugẹ ìlànà òfin àti láti rọ àjọṣepọ̀ láàrin àwọn orílẹ̀-èdè méjèèjì lágbára sí i. ìjọba ìpínlẹ̀ Ondo túnbọ̀ fìdí ìfarajìn rẹ̀ múlẹ̀ láti ṣe àtúntò ẹ̀ka òfin ní ìpínlẹ̀ ọ̀hún ẹ̀ka òfin àti ìdájọ́ ní ìpínlẹ̀ ọ̀hún. gbajúgbajà adẹ́rìn-pòṣónú lórílẹ̀‐èdè yìí àbíbàbà ni wọ́n ti lé kúrò nídìí dúkìá rẹ̀ tó wà ní Victoria Island ní ìpínlẹ̀ Èkó. Kàdúsò sọ ìdí tí báńkì àpapọ̀ ilẹ̀ yóò fi tẹ̀síwájú nínú ìlànà tí ó gbé kalẹ̀. bákan náà la fi tó létí pé ọmọọba Harry padà sí ilẹ̀ Gẹ̀ẹ́sì àmọ́ tí kò tí ì fojú hàn bóyá yóò ṣe ìpàdé pẹ̀lú bàbá rẹ̀ tí í ṣe ọba Charles. ní abala eré ìdárayá àjọ FIFA fìdí rẹ̀ múlẹ̀ wípé òun ti mú àdínkù bá ìdíje tó jẹ́ ti àjọ náà àgbáyé wá sí 3. tó èyí ló pin àkójọpọ̀ ìròyìn fún tòní láti ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lórí àwọn ìtàkùn ayélujára wa fún ọ̀kanòjọ̀kan ètò àti ìròyìn síwájú sí i.
Bọ́bọ́lá Egunfẹ́mi ló ṣe àkójọpọ̀ ìròyìn Tèmítọ́pẹ́ Brahma lólóòtú ìròyìn Adenike Adésóyè ló kà sétí gbọ̀yìn mo kí yín ẹ máa yáṣẹ́ o. Báṣọ̀run Ìbàdàn ó kọjá bẹ́ẹ̀. rédíò yìí kọjá